ìpè àlùfáà mi ò ṣàdédé wáyé, olúwa ọba òkè ló rán mi wá. Olúwa ló dá mi sí, mo dọlọ́pẹ́, mo wá dúpẹ́, olúwa ó ṣeun. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló bẹ̀rẹ̀ tí ò sí mọ́, bí n bá dúpẹ́ oore olúwa kì í ṣe èèwọ̀. Ó ti pọ́gún ọdún, olódùmarè ó ṣeun. Ó dájú gbangba páyànmọ́ ò ṣe é bínú sí. Adániwáyé lelétò àyànmọ́, ọmọ èèyàn ló nígbìyànjú, olúwa lókè ló làṣẹ lẹ́nu. Ìbámọ́ lọ rí bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn tí ń ṣiṣẹ́ yín nìbálà. Ọ̀rọ̀ tó bá fẹ́ dákàn bí ẹja ní kán rí. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ olúwa, ayé pẹ̀gàn wa, ọ̀pọ̀ èèyàn ló pẹ̀gàn wa. Mi ò bínú sí wọn, ẹ̀bi wọn kọ́ rárá. Ọ̀rọ̀ lórí kádàrá ló bá dé, olúmọrí alárànṣe ìgbà gbogbo. Àkọsílẹ̀ nìrìn àjò àyànmọ́, káyé dára wa lẹ́jọ́ ohun akọ fún ni ò ní yẹ̀. Láti kékeré jòjòló ní Mágáràntà ni mo ti ń kéwì tí mo ti ń sọ̀rọ̀ àyànmọ́ pé bá a bá kọ ikú iná fẹ́ nìkan omi kọ́ ló máa gbé lọ. Ìrìn àjò tá a kọ fún èèyàn ní ó rìn bó pẹ́ bóyá ọmọ èèyàn kọ́ ní pákádàrá ẹ̀ dáadáa. Ọpẹ́ ni mo mú wá, olódùmarè ó ṣeun. Kìkìdá ọpẹ́ ló yẹ ọlọ́run àìkú. Eléèpè ọ̀run, ọba tó rẹpẹtẹ lọ́lá, oníbú ọlá rẹ́rẹ́rẹ́. Oore òmíì tuntun lèmi tún fẹ́, olúwa mo dúpẹ́ oore àtìgbàdégbà. Ọmọràn jìjì ló fojoojúmọ́ ayé gbóore, ó gbọ́ ọrẹ́, ó gba gbogbo lọ́wọ́ ọlọ́run ọba. Òwe ni mo fi pa, ilé rẹ̀ kún ọ̀nà rẹ̀ kún fún oore. Ṣùgbọ́n ọmọràn jìjì kì í dúpẹ́. Ó dólókìrìbí tí aláìmoore dẹni tí ń tọrọ jẹ. Ó ń rágó, ohun gbogbo le kokoko bí ojú ẹja. Àwo ló sọ fún ọmọràn jìjì pẹ́ni tó mọ pẹ́ dá nìkan ní í sún, ẹ ṣe bólúwa ọba ò ní béèrè. Ráfẹ́lọ́lá àyànfẹ́ aróbí agogo, mo mọ́pẹ́ dé ọmọ ọ̀pẹ́yẹmẹ́yẹ jẹ́ ọ̀pẹ́yẹ ìmọ̀ṣóògùn. Ogún ọdún pé mo dàgbà wo, mo dàgbà àlùfáà, mo dògbóǹtarìgì nínú iṣẹ́ àlùfáà. Igi pẹ́ lóko ó wu olú, ọ̀rọ̀ pẹ́ lẹ́nu àgbàlagbà ó dìtàn, èsúrú pẹ́ lẹ́gàn ó di gùdùgùdù, ẹ̀dún hurùngbọ̀n lóko ó dọ̀bọ. Ẹ̀yin àgbà àlùfáà ìjọ àgùdà tí mo bá níwájú, mo ṣèbà ẹ̀yin àgbàlagbà àlùfáà. Nínú ewì tí mo ké níjọ́sí, mo sọ̀rọ̀ lórí kádàrá débi góńgó. Mo kún wẹ́lẹ́wẹ́lẹ́ dórí kíni ká tún wí. Mo yànnàná ẹ̀ dórí òkondoro wá pé ìdí ni pé àwọn èèyàn kì í faramọ́ ohun tí wọ́n ń pè ní kádàrá bọ̀rọ̀. Ohun abáwáyé tá a mú wáyé ni wọ́n ń pè ní kádàrá. Òun ló ń ṣàpèjúwe ohun awáyé wá ṣe. Sábàbí ni kádàrá ń kò nírònà gẹ́gẹ́ bí alájọrin ọ̀rẹ́. Àdàpè àyànmọ́ ni wọ́n ń pè ní àkúnlẹ̀yàn. Ìrìn àjò àyànmọ́ tí mo rìn fún odidi 20 ọdún níṣẹ́ àlùfáà, olódùmarè ọba nìkan ló yé. Ọjọ́ rírí, ọjọ́ àìrí, ọjọ́ wàhálà, ọjọ́ ìdààmú, ọjọ́ pákáleke. Ìrìn àjò àkóbá, àsìkò ìfarasin, àsìkò tí mo sọnù tí mi ò rójútu ìrìn àjò àyànmọ́ mọ́. Èló ni mo fẹ́ kà nínú ìtàn ìrìn àjò. Bí 20 ọdún sẹ́yìn tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ olúwa, mo fọ̀rọ̀ mi síwájú ọ̀gá ògo. Àlá tí mo lá nígbà ọ̀hún, olúwa ní ẹjọ́ mi àre ni. Mo níran kí n ríṣẹ́ rere ṣe, kí n mọ́ kòkònà kí kònà mọ́ ṣe kò mí. Mo fàníyàn rere ṣáájú olúwa. Àṣé kò sẹ́ni tó lè ṣíwọ́ sábàbí nítorí pé dandan ni kó bá kádàrá rìnrìn àjò. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n nílé ayé, olúwa ló ní. Àṣé kíkan dídùn ló lè máyégún. Ìpín tí mo yàn kò sẹ̀yìn olódùmarè ọba. Àṣe ni bó ṣe fẹ́, aṣoore mọ́jẹ̀bi ìṣe. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí mo kò nínú ìrìn àjò àyànmọ́, kí n gbọ́n bí ifá, kí n mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrá dànù. Àìsàn ńlá tó ṣe mí lọ́dún 2009 tí gbogbo ayé ń pariwo pé irú kí lèyí. Ta ló tún lè ṣe bíi pé mo lè bọ́yọ lọ́wọ́ irú àìsàn olórí kunkun. Ó fì mí lákàlàkà àmọ́ mi ò kú. Ogun tó dojú kọ mí nígbà yẹn ó lágbára, ó gbò mí lògbòlògbò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ dúró tì mí o. Ẹ ò ní fàìsàn lògbà, ẹ ò ní tẹ́, ẹ ò ní pàdánù ohun rere. Pásítọ̀ Táyé Ọláifá, mo dúpẹ́ oore. Ilẹ̀kùn oore yín ò ní tì, ẹ ò ní sánkú lọ́lá ọba tó lókè tó nísàlẹ̀ pẹ̀pẹ̀. Oríṣiríṣi ogun ni mo jà. Ṣé tójú oorun ní ká wí, àbógun àkóbá, àbógun àjùmọ̀gbọ́n mísà, àbógun ìdílé, ogun ọ̀tá bí ọ̀rẹ́ ní ká sọ ní àbógun elénìní. Ayé pẹ̀gàn gidi ni wọ́n fẹ́ wọlé ọlá po. Olúwa lálátìlẹ́yìn ègbé ni à ń dá lóró, ká mọ́ purọ́ sá ogun ọ̀hún pọ̀. Yorùbá tó ní iye 20 ọdún a máa jóni lọ́wọ́, òótọ́ ni. Ọdún 2011, ogun tó gbórí wọlé nígbà èyí tó lágbára. Ọ̀rọ̀ àwàdà kan kò ní ìdí kí n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àlàyé lẹ́jọ́ wẹ́wẹ́.
mo dúpẹ́ lọ́wọ́ bíṣọ̀bù wa Ayọ̀ Maria abiyamọ ọmọ Akẹ́yẹmú ṣe bẹ́bẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́ tẹ́ ẹ gbàdúrà lọ́dún wàhálà ọ̀hún lágbára Olúwa ẹ ò ní keléṣù lọ́nà ìrìn àjò. mo gbọ́n mo mọ̀ ọ́n ṣe kọ́ o oore ọ̀fẹ́ ló gbé mi rìnrìn àjò àyànmọ́ èyí ló mú mi gbégbá ọpẹ́ láàrin aṣègbàgbọ́ pátá àgbàdá tá a gbélé ná káyé ó lè bá wa jẹun aṣọ ẹbí tá a wọ̀ àfihàn aṣọ iyì ló jẹ́ mo dúpẹ́ mo gbégbá ọpẹ́ mo lẹ́ẹ̀kẹ́yìn mo dúpẹ́ Olúwa mo tọ́pẹ́ dá Olódùmarè ọba ó ṣeun n ò ní fi ọ́ sílẹ̀ bó ti wò ó rí ọba tó ń kí mi lẹ́yìn nínú àsìkò gbogbo gbòǹgbò àṣírí inú àwọn àṣírí ọba tó ń farahàn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ òjòjò tó ṣe mí lọ́wọ́ kádàrá ni pé mi ò kú kò yẹ̀ lórí kádàrá kélé tí ó gbọ́ ìdààmú tí mo kò lọ́jọ́ sí ọ̀rọ̀ lórí àyànmọ́ ló dálé káyé ronú lórí ohun tí ọ̀jọ́ ra wọn lágbájá ọ̀dà tàmẹ̀dù òṣùwọ̀n kádàrá lọ́kọ̀ àyànmọ́ káyé pọ́nrọ́léwé kálukú ló ní tiẹ̀ lábẹ́ ẹ̀wù adára tó ò sí kíkó wa ó ṣàgbéjẹmọ́wọ́ oníkálukú àbítí ẹ lára kó wá wa ló ní tí ń bò má bẹ́ẹ̀ tèmi bẹ́ lára mi àyànfẹ́ kò sẹ́ni tó pé nínú iṣẹ́ àlùfáà àyànfẹ́ ọ̀kín ọba gbólóhùn ìgbàgbọ́ èyí ó wù káyé ó wí ó jalè ó bá wọn ṣọ̀tẹ̀ báráyé bá ń wá ohun tí ò sọnù ká ìwọ múra ṣáàmọ́ fòyà táráyé bá ń ṣe bí tí mo bá wọn wí torí pé òòṣà ìbàjẹ́ láyé ń sìn ni òní jẹ́ wọ́n ó gbọ́ lọ́jọ́ tí mo bá fi wàásù tó gbóná kìlọ̀ ìwà wọn tí mo kéwì tí mo lu agogo ìkìlọ̀ ẹ mọ́ ṣe bíi pé mo gbọ́n tán iṣẹ́ àlùfáà kì í ṣiṣẹ́ èèyàn lásán iṣẹ́ Olúwa ni lọ́wọ́ ọmọ ẹ̀dá èèyàn alágbára kọ́ ní í ṣe é onípò kọ́ o ẹni t'Olúwa bá fi fún nìkan lèèyàn tí í ṣe é mo ti ṣàṣàrò lórí iṣẹ́ àlùfáà dé góńgó Olúwa ló ń fúnni ṣe kì í ṣe èèyàn iṣẹ́ àlùfáà ipò pàtàkì ló jẹ́ oore ọ̀fẹ́ Olúwa la fi ń ṣe é ó kọjá agbára wa Olúwa ló lè jẹ́ èèyàn ò kẹsẹ̀ járí Olúwa ló ní iṣẹ́ ẹ̀ kì í ṣe èèyàn iṣẹ́ arúbọ ni arúbọ tán atúnkẹ́bọ jẹ́ abọ rẹ̀ atúnfàdúrà pé áńgẹ́lì látòkè wá kó lè gbẹ́bọ ọ̀hún rọ̀run Olúwa ní ẹran ẹbọ òun tún ní pẹpẹ ẹbọ òun làlùfáà tí ń rúbọ ọ̀hún ṣe rí pé ṣé àlùfáà kì í ṣàwàdà ká ṣe ìbátísí fèèyàn gẹ́gẹ́ bíi sákrámẹ́ǹtì ìyẹn fẹ́ni tó fẹ́ darapọ̀ mọ́ ìjọ àgùdà mímọ́ ká fi òróró mímọ́ kun aláìsàn ìyẹn nínú ẹ̀sìrìmọ́nsí ká fúnni lára Olúwa jẹ ìyẹn nínú sákrámẹ́ǹtì ti ara Olúwa sákrámẹ́ǹtì Yùkàrìstì mímọ́ ká ṣègbéyàwó fáwọn tó fẹ́ ṣèmùlẹ̀ ìfẹ́ láàrin ara wọn bí àsìkò ẹ̀dá bá wá tó láyé ká ṣe ìsìnkú fún ẹni Olúwa pè sọ́dọ̀ iṣẹ́ wọ̀nyí ni mo ti fọkàn òdodo ṣe fógún ọdún gbáko pẹ̀lú ìmísí àtòkè láì rẹ̀wẹ̀sì rárá mo ti gbọ́ ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fáwọn tó ṣe tá àti kọ̀ Sátánì sílẹ̀ pátápátá mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni àjọ rìnrìn àjò náà ẹ ṣeun ṣeun Èdùmàrè ò wá ní ṣe gbogbo wa ládọ̀run mòtítọ́ lórúkọ Olúwa gbogbo wa là ó yè.